insist. But a máa rádà lówó yẹn fi lọ sọ òkúta. Instead of ká gbé òkúta wá iṣu. Olúmọ nìyẹn kẹ́ máa sòkúta mọ́ Olúmọ lójú ní every year kò lè mọ̀ pé kankan bá òun. Ti ẹ̀ka nílẹ̀ máa sòkúta mọ́. Tẹ bá dé Dánrè òkúta pọ̀ ńbẹ̀. Ṣé Saudi ní òkúta ni? Àwọn òkúta tẹ́ ń pé in fact gan tẹ́ ń pé tẹ bá tún débẹ̀ ẹ tún máa wò pé báwo lè ṣe wà in fact gan eléyìí ibi tó ti wá yìí gan lásán gan ṣó yẹ yín ẹ kàn lọ sí Dánrè ẹ ṣà òkúta ẹ nífowó rà ẹ máa jò òkúta yẹn mọ́. Tẹ bá lọ ẹ wá mú 15 million ẹlòmíì á gun plane VVIP ṣó yẹ yín first class á gùn lọ sí Saudi lọ fi sòkúta lásán. Ẹ wá wo society Yorùbá a ti ń di bára ṣe wá rí àwọn tó ń pe àwọn onídìdìrín tó sọ pé àwọn kan jihadist àwọn kan apologist tó máa ń jáyẹ olórí burúkú lẹ lò ó ń jiyàn wípé Saudi àbí ìtàn àràbù Mohammed kíní kan ló wọ́kọ́ ṣe kíní kan nígbà kan ní àràbù wọn kókó jẹ nìkan nílé àràbù báwo ló ṣe kàn ẹ́ ṣé wọ́n ṣépè fún ẹni báwo ni nǹkan àràbù nǹkan Jésù Yahweh sọ pé I come I'm the God of Israel. Jésù sọ pé I come for the lost tribe of Israelites. Ìgbà tí Jésù make statement yẹn they were slaves to Romans, practically slaves. They are under the government of Israel is under Roman Empire. Roma ti conquer wọn during that time before káwọn Arab tó historically before káwọn Arab mi lè pè wọn l'Arab ṣe yẹn because Arab wọn kọ́ ló ní Islam but ká sọ pé àwọn Arab kan tó gbalẹ̀ yẹn padà lọ́wọ́ wọn. When they are observed bẹ́ẹ̀ ni pé káwa wà lọ́dọ̀ Nàìjíríà kí Fúlàní wá sọ pé kí Sunday Igboho wá dìde pé òun wá save gbogbo ọmọ Yorùbá kẹ́yìn wá gbé kinní kan kẹ́ wá gbé sórí ẹ̀yin tẹ́ ẹjọ́ ọmọ Igbo wípé Sunday Igboho wá save gbogbo àìsí orí yín bú kí ni benefit kíní ṣẹ́rí àwọn tó tẹ̀ wá ń ṣe Christian ni ó ní wọ́n ṣe pé ṣẹ́rí àwọn tó ń ṣe syncretism àbáwọn babaláwo tá máa sọ fún wọn ìran wa ti fẹ́ parọ́ ẹ̀yin babaláwo lẹ gbé kinní tẹ́ máa sọ pé yẹn kọ́ máa debunk ẹ̀sìn o ẹ fi Christianity lẹ̀ ẹ fi Islam lẹ̀ ìgbà tẹ́ ti ń ṣe babaláwo yẹn kí ni solution tẹ́ ti wá sílẹ̀ wa kí ni solution àwọn èèyàn ń pa yín run wọ́n destroy Ifá wọ́n sọ fún ọmọ yín pé Ifá ò dá Ifá tó fi ṣẹ̀dá wa Ifá tó fi ṣùgbọ́n lẹ́wà dó wọ́n sọ fún pé Òṣogùn ò dá wọ́n sọ fún wa pé wọ́n ń béèrè lọ́wọ́ wa pé kí ni bàbá tọ̀dọ̀ wa ṣe fún wa à ń sọ èdè táwọn bàbá wa ta ló ṣèdè wọ́n tún àwọn lẹ́sìn yìí tún máa ní gods láti máa béèrè lọ́wọ́ èmi wípé mo kàn máa ń rẹ́rìn sometimes pé kí ni bàbá kí lè ṣe fún mi kí ni Ifá ṣe fún mi mo kàn máa ṣe iṣẹ́ tiẹ̀ ya wèrè ni àmàlà tó ń jẹ ṣé Jésù ló gbé wá ni àbí àwọn o ti gbọ́n pé Jésù ní ọ́nẹ́wédú nílùú wọn ni. Ẹnìkan ló pè ní àmàlà kó tó lè máa pè lámàlà. Ó máa pè lámàlà. Ó ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ewé ọgbọ́ tẹ dárúkọ lẹ́ẹ̀kan ká máa sọ wa ní ohun tá a bá sọ fún ọgbọ́ lọ́gbọ́n ń gbọ́. lọ́gbọ́n ń gbọ́. Ọ̀rọ̀ yẹn ẹ kàn wò wò pé kí ló ń pe ọgbọ́ ní Israel kí ló ń pe ọgbọ́ ní China ṣé ọgbọ́n yẹn náà ń pè ní tabadẹ̀ lò ó ta fi ṣe àṣẹ ta ní ohun tán bá wí fọ́gbọ́ lọ́gbọ́n ń gbọ́ o tó dẹ̀ sọ nǹkan yẹn dẹ̀ máa rí bẹ́ẹ̀. Discovery yẹn is nothing but science. Wọ́n fún ẹ ní kinní kan wọ́n ní adùn báyìí ní gbẹ̀yìn ewúro ó dẹ̀ jẹ ewúro yẹn lóòótọ́ ó korò ó mú mi sí ó bẹ̀rẹ̀ sí ní dùn. Wọ́n ní dídùn ní tìrèké o a kì í délé Olúkóyin ká bá korò ó sì tọ́wò lóòótọ́ ó rí pé kò korò. This is nothing but science. Now think about this. Tó o bá mú 2 mole of sodium 2Na tó o mix ẹ̀ mọ́ 2 mole of chlorine 2Cl ó máa fún ẹ ní 2NaCl according to chemistry. Tó o bá kò sí bó ṣe lè fi 2 mole of sodium and 2 mole of chlorine tó lè fi make it 3 mole of sodium chloride. It's definitely going to give you 2 mole. 2Na plus 2Cl will only give you 2NaCl. That is just the mathematics. Mú ẹyin òróró mẹ́fà kó pọ̀ mọ́ odidi ọká kan orí èrè mẹ́ta orí tòlótòló mẹ́ta odidi ẹyẹ ọ̀sìn kan wọn ò ní kọ́ lọ méjì o. Tó o bá lò ó
pẹ̀lú fọ́múlà tí wọ́n ti múlẹ̀ yẹn á yí di result tó fẹ́ fún ẹ. That is science. If you are supposed to put 2 mole of potassium triisonitrate 5 in the bottle, you are supposed to put just 90% alcohol in the other, maybe burette. You are supposed to add the base before adding the acid. Tó o bá follow procedure yẹn, ó lè splash sí ẹ lára. Ẹ̀yin power tap. You are supposed to burn this particular reagent at 57 degrees Celsius or at room temperature. Tó o bá lọ burn ẹ jù bẹ́ẹ̀ lọ, bọ́tù yẹn lè fọ́ kó splash sí ẹ lára. Oúnjẹ odidi igún, ẹyẹ àkàlà. Àwọn bàbá wa máa ní tó o bá ti ń ṣe o, bu epo kó o bù sí. Àbí fi ilẹ̀ fún wákàtí 2 kó o tó ṣí. Tó o bá lọ ṣí nígbà tó yẹ kó ṣí, ó lè iná yẹn lè lù ẹ́. Àbọ̀rọ̀ àbọ̀ ìbàbá mi, ẹ jọ̀ọ́ ẹ fúnra yín látẹ̀wọ̀, ẹ jọ̀ọ́. Fún àwa science student, ẹ jọ̀ọ́. Bẹ́ẹ̀ni, so all of this thing calculation ni. Bẹ́ẹ̀ni, ẹ gbo ewé ejìnrìn o, kẹ gbo ewé kíní ìmọ̀, kò gbo eléyìí mọ̀. Ewé pọ̀ nínú gbò, bọ̀ wọ́n select mẹ́ta, wọ́n ní kó kan mu àbí kó mu láàárọ̀ kó mu lálẹ́, inú yẹn máa lọ. Ó dẹ̀ máa ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ máa lọ. Why? Àwọn ní kíní kan ò kì í ṣe kíní kan dọjọ́ alẹ́, kíní kan ò kì í ṣe kíní kan dọjọ́ alẹ́. A kì í gbọ́ ti kíní kan kó má ṣe kíní kan. Nǹkan yẹn dẹ̀ máa rhyme. Ó máa rhyme. Wọ́n ní ewé gbégbé ló ní ká máa gbére wá fún mi nílé. Ewé tẹ̀tẹ̀ ló ní ká máa tẹ̀mí rì. Ewé ewúro ló ní ká máa fi lè ṣe kíní kan. Bàbá ìkọrin kan, Àyìnlá Ọmọwúrà, ó ní èékánná ọwọ́ ní bàṣírí ọwọ́. Tó bá wò lóòótọ́ èékánná ọwọ́ ló ń bàṣírí ọwọ́. Ó ní pósí tẹ̀rí yẹn òun ní bàṣírí òkú. Kí ló ń bàṣírí òkú? Ó ní èékánná irun orí ní bàṣírí orí, èékánná ọwọ́, èékánná ẹsẹ̀. Ó ní ó pé gbogbo ọ̀fọ̀ yẹn nínú orin yẹn. Gbé làákàyè kalẹ̀ kó o wò, wà ní lóòótọ́ dẹ̀ ni o. Kò sómi kò sẹ̀jẹ̀ ní gbúre ń so nínú gbó. Ó ní ìyá agbe ló ní ká máa gbére tèmi wá fún mi. Gbé, ó ní ká máa gbére àlùkò ló ní ká máa múro tèmi kò mí lọ́nà. Ọ̀rọ̀ yẹn dẹ̀ ń work. Ògo ìkódìdẹ ò kì í kú. Ó dẹ̀ rọ̀rọ̀ yẹn lóòótọ́ àrùn òótọ́ ni o. Ọjọ́ tí kíní ti ń tàn kò kú o. Àwọn á ní kó máa wé láago 2 òru. Ó ní reason tán fi ní kò ṣe. Ó ní ewé tó bá san nínú igbó, ó lóun là ń pè ní pápá san. Ó ní pápá san ló ní kó máa san fún mi. Igi tó bá da nínú igbó là ń pè lọ́sàn. Ó ní ọsàn ló ní kó máa san fún mi. Ó ní akísan ló ní kó ní kítakayé ó máa san mí. Àwọn bàbá wa kan ló sọ ewé yìí ní orúkọ. Kò ń ṣe Adam, kò ń ṣe Éfà. Tó fẹ́ pé Adam àti Éfà tẹ́ ẹ gbà pé èdè Lárúbáwá àti èdè Ísírẹ́lì náà sọ, àwọn náà sọ àwọn ewé yìí lórúkọ. Kò ní máa jẹ́ orúkọ yẹn. Ṣé ti yá wèrè ni? Ẹ máa wá lo ewé ìtàn. Ẹ máa sọ pé kán ka Psalm 61 sí pé Jésù ló ní ògo yẹn. Kò dẹ̀ sí ibì kan nínú ìwé Jésù àti ìwé Surata Al-Fatiha tá a ti rí pé wọ́n lo ewé ọgbọ́. Àwọn kan tún jáde fún yín pé rárá o, kò sí nínú ẹ̀sìn tàwọn o. Mọ̀náfìkí ni kí lẹ́ máa ń pè àwọn oníjàlábí ni. Torí pé wọ́n gbé pé lóòótọ́ kò mú làákàyè dání náà, Mọ̀mọ́dù lo gbogbo nǹkan yìí náà. Tó bá pé òun là ń tẹ̀lé, kò yẹ ká máa lo gbogbo ilé náà tí mú ti Yorùbá lẹ́bù wọnú ẹ̀ náà. Ẹ wo ọ̀rọ̀ wọn yẹn. Whereas kí ló ń ṣe yín báyìí? Nǹkan tó ń ṣe yín ni pé ẹ fẹ́ fi ògo fún ẹni tí ògo yẹ. Ẹ fẹ́ sọ pé Ṣàngó ti dọba, Èṣù ti dọba, bàráyé fẹ́ bàráyé kọ̀, Ṣàngó ti dọba. Ọ̀sanyìn ti dọba, Ògún ti jọba, bàráyé fẹ́ bàráyé kọ̀, Ṣàngó ti dọba. Kẹ́kàn fi ògo fún ẹni tó ní ògo. Ẹ̀dẹ̀ máa ń júbà Olúbíkin, ń júbà Ọ̀sanyìn Bíkin nínú yàrá yín o. Ṣùgbọ́n tí ò bá ti ṣe pé
Ifá lọ tá bá sọ pé Ifá ló jọba tá bá sọ pé Ifá ló lọ́ba Jésù lọ́ba o Jésù jọba kò dádé adé wo ló dé ẹ lọ́ba aládé àlàáfíà ni ọba wa kan ló ń jẹ́ bẹ́ẹ̀ gbogbo wa la mọ̀ pé Ọọ̀ni Ọ̀jájá nífẹ̀ẹ́ òun lọ́ba aládé àlàáfíà ẹ̀dẹ̀ ní bó ṣe ń fi àlàáfíà hàn gbogbo ilẹ̀ Yorùbá báyìí adé ẹ̀gún ládé Jésù tá a rẹ́bà rí agbọ́pọ̀ dádé ṣùgbọ́n adé wo ló dé adé ẹ̀gún sádé ẹ̀gún lẹ wá ń dé báyìí ẹ̀yin èèyàn wa ṣùgbọ́n ẹ fi ògo fún àwọn tó ní ògo nílẹ̀ Yorùbá tó ẹ̀yin wòlíì tẹ́ ẹ gba ìpè ring light ìpè TikTok yìí ìjàkọ́ irọ́ ni ẹ̀ ń pa ẹ̀ ní solution fún kankan ẹ̀ ní solution fún anything solution yìí tí ò bá ti jẹ́ pé àgbà ní àdúrà ẹ̀ka sáàmù kan ó dẹ̀ lọ ó dẹ̀ ní ara ọmọ tí ò yá lálẹ́ àná o lẹ́yìn tó ń ka sáàmù yẹn àìsàn ọmọ yẹn ó dẹ̀ ti lọ ẹni tó ní gẹ̀gẹ̀ lọ́rùn tó wá sórí live program yín tẹ̀lé wúre fún tẹ́ni ní orúkọ Jésù ẹ̀ command gẹ̀gẹ̀ yẹn kó máa lọ tó dẹ̀ díra ọjọ́ kejì tó gẹ̀gẹ̀ yẹn lọ ẹni tí ò rọ́mọ bí tẹ́ gbàdúrà fún níjẹta tó dẹ̀ di ọ̀sẹ̀ kejì tó dẹ̀ lóyún ìpè ring light yìí ò lè work irọ́ lẹ̀ ń pa ẹ̀ ń tàn wá jẹ ẹ kó kúrò lórí ìlà ní kíákíá kẹ́ ẹ máa bẹ̀rẹ̀ sí ní wá máa kọ́ àwọn èèyàn bá ṣe ń hun òfì lórí live video pé you need to buy your office kíní kan this how it's done you put your thread here aṣọ tẹ́ ẹ̀ ń wò yìí ibi òfì ẹ̀ ọ̀kan ló ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ kó tó di eléyìí a single thread ló bẹ̀rẹ̀ one tádẹ̀ bẹ̀rẹ̀ sí ní hun tó fi di odidi aṣọ tó fi di odidi agbádá ẹ wá máa kọ́ wa lórí ìlà ẹ wá máa kọ́ àwọn èèyàn bá ṣe ń gé aṣọ ní tailoring shop lọ́fẹ̀ẹ́ kẹ́ máa gba gift ẹ wá kọ́ àwọn èèyàn bí wọ́n ṣe lè bẹ̀rẹ̀ sí ní sin pẹ́pẹ́yẹ àti adìyẹ àti eworo lórí live video yín ẹ múṣẹ́ lọ́wọ́ èké lásán ní iṣẹ́ àfáà àti wòlíì kò sí nǹkan tó fẹ́ ṣe fún wa. ẹ jẹ́ kí n ráàdì sí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ látẹ̀kan lórí ọ̀rọ̀ sáyẹ́ǹsì tẹ́ ẹ̀ ń sọ mo fẹ́ sọ̀rọ̀ lé inú mi dùn lọ́pọ̀lọpọ̀ tó bá ṣe ká ní wípé ọ̀pọ̀lọpọ̀ wa náà báwa ṣe ń jáde ìlà tó ráwọn lòmíì tó ń jáde nígbà gbogbo ó dá mi lójú pé àá ti jàjà yìí tí ó yànjú dáadáa lórí ọ̀rọ̀ sáyẹ́ǹsì tẹ́ ẹ̀ ń sọ nípa ewé gbégbé ewé ọgbọ́ ewé àwo ọ̀pọ̀lọpọ̀ nǹkan yìí àwọn bàbá wa kódà ó ní pòfẹ́sọ̀ kan tó kọ̀wé kan níjó ní tí mo kàwé ọ̀hún ó sọ wípé ẹnikẹ́ni tó bá ní eré bàbá àwọn bàbá wa nílẹ̀ Yorùbá ó pé ilẹ̀ Yorùbá ní ìrántí orúkọ pòfẹ́sọ̀ yẹn ó sọ wípé olórí burúkú ni irú ẹni bẹ́ẹ̀ torí ihun tí àwọn bàbá wa ṣe sílẹ̀ káwọn òyìnbó kan gbé àgà sọ káwọn òyìnbó tó rí kinní tí àwọn bàbá wa rí wọn ó ṣe wọn ó jẹ káwá wò báwo náà bàbá wa ṣe discover gbogbo àwọn nǹkan yìí nígbà wọn ìrìn wo ni wọ́n rìn bóò ni wọ́n ṣe àwọn bàbá wa kódà ó yẹ ẹni yẹn sọ sínú ìwé yẹn pé ó yẹ ká mọ sí ọdún àwọn ancestor wa nílẹ̀ Yorùbá yìí ká mọ gbósùbà káàrí fún wọn torí ọ̀pọ̀lọpọ̀ wọn kan tí tẹ́lẹ̀tẹ́yìnbó gan sọ wípé òun lòun nílé ní ọ̀pọ̀lọpọ̀ ọwọ́ àwọn bàbá wa ló ti kó àwọn olórí burúkú ẹlẹ́sìn àtọ̀húnrìnwá yìí kẹ̀dẹ̀rẹ́ kò sí ọ̀nà tán fẹ́ gbé gbà láì lo àwọn nǹkan bàbá wa ó ní ewé kan tá a máa ń pè ní ewé òwúrọ̀ la máa ń pè ewé òun ọ̀pọ̀lọpọ̀ ti mọ ewé òun iṣan rẹ̀ bẹ́ẹ̀ bá débẹ̀ láàárọ̀ ní àárọ̀ kùtùkùtù tínrín lẹ́ẹ̀ bá nínú ilẹ̀ ṣùgbọ́n tó bá di ọwọ́ àṣálẹ́dẹ̀ rẹ̀ tẹ́ bá débẹ̀ ẹ ti rí gbòǹgà gbòógì nínú lẹ́hún inú lẹ́hún kan náà lẹ́ ti rí nígbà tí ẹ débẹ̀ láàárọ̀ tínrín lẹ́ẹ̀ bá mẹ́ o níbẹ̀ nǹkan náà bẹ́ẹ̀ bá débẹ̀ lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́ máa lẹ́ níbi tẹ́ ẹ ti bá tínrín lẹ́ẹ̀tì bá gbòǹgà débi pé ẹ ò ní lè san ẹ ò ní lè gé gan nínú ilẹ̀ gbogbo àwọn nǹkan wọ̀nyí àwọn bàbá wa ni olórí burúkú àáfàá kan níjó ní iná tó sọ wípé ẹ lọ wá ewé ojú màálù mẹ́rìndínlógún ewé bòtújẹ àfòmọ́ làpálàpá àbí àfòmọ́ igi kan ó wá ní tẹ́ ẹ bá ti ṣe tán ẹ wàá kéwú orí burúkú tó ní ká ké sí níbo lòun ti rí sáwọn bàbá rẹ̀ ló dá orúkọ ewé bòtújẹ ni sáwọn bàbá ṣé tán bá wo kùránì títí ṣé wọ́n bá ewé bòtújẹ níbẹ̀ ṣé dẹ́sàtì ìlú wọn ṣé ń hu ewé ni. so gbogbo àwọn nǹkan wọ̀nyí àwọn olórí burúkú àwọn ẹlẹ́sìn
kódà ẹlẹ́sìn àwọn ṣẹ̀lẹ̀ tí wọ́n ń ṣe dáadáa mo máa ń sọ wípé mi ò tí ì rí celestial church kan tó lè dún wájú èmi tí ó pa ìtàn Olódùmarè gbọ́ yìí ń pa ìtàn bọ́n ṣe dáṣẹ̀lẹ̀ ẹni tó dáṣẹ̀lẹ̀ ẹlẹ́bọ ni ẹni tó dá ìjọ ṣẹ̀lẹ̀ lẹ̀ ó tẹ ifá ó ní ifá lọ́wọ́ ọmọ ìlú ẹni mi ẹgbẹ́ tó ò bá dínà yẹn wọ́n máa ń dìnnà yẹn náà wọn ò lè dínà yẹn. olórí burúkú ni wọ́n ìhun tó mú ṣẹ̀lẹ̀ tó kí ń wọ bàtà olórí burúkú wọn ò mọ̀ pé àárẹ̀ kan ní ṣe bàbá òun tó ń wọ bàtà làwọn náà ń sọ di ṣe jésù so gbogbo àwọn nǹkan wọn yẹn nǹkan tó jẹ́ wípé ilẹ̀ Yorùbá yìí náà ni ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan tẹni wípé ṣé tí èèyàn bá ń gé ẹ̀mí bá ń gbé wọn ṣé lè fèdè fọ̀ níyè yìnbó ni ṣé yìnbó máa ń fèdè fọ̀ ni ìkànnlẹ̀ bàbá ẹ̀mí tí ń gbé wọn náà ṣé ẹ̀mí religion wọn ni ẹ̀mí religion wọn kọ́ náà àwọn ọmọ wa tẹ́gùn ń gbé kẹ́ bá tọ́ dáadáa òòṣà kan ní Ifá ní fi ń gẹ̀gùn tó bá jẹ́ original ẹ̀mí ní sọ wọ́n lóòótọ́ òòṣà ńlá ni tán bá tọ́ dáadáa wọ́n rí i pé gbogbo ẹ̀ abẹ́ ìwà náà ni ẹni tó dá kérúbù àti séráfù lẹ̀ tẹ́ bá wo bàbá tó bí òun ṣẹ̀ṣe ni ẹni tó dá sẹ̀lẹ́lẹ̀ òun ṣẹ̀ṣe ni olórí burúkú yín ẹ̀dẹ̀ rí nǹkan báyìí ìjẹ́sọ́ wa yẹ kẹ́ ẹ tó wá mọ tàpá sísẹ̀sí ọ̀hún nígbà tí wòlíì kan lọ gbéwèé jáde tó ní kẹ́ wá ṣe ẹ̀yọ́nú àgbà kẹ́ wá ṣe ìmùlẹ̀ àwọn àgbà ẹ dákun ní bolúwà ní bíbélì ẹ má jẹ́ káwọn èèyàn nìyí máa tàn yín ẹ má jẹ́ wọ́n máa tàn yín gbogbo nǹkan wọ̀nyí àdọ́gbọ́n mu nínú ìṣẹ̀ṣe yìí náà ni wọ́n mọ̀ sọ fún pé ẹ má ṣe bọ olórí burúkú wọn wọ́n ní kẹ́ wá dẹrù kẹ́ wá ṣe ìyàpadà níbo ló wà nínú báíbù ìràpadà orí burúkú wo ni níbo náà kọ sínú báíbù wọ́n ní kẹ́ wá dẹrù ẹgbẹ́ ṣé Jésù dẹrù ẹgbẹ́ nígbà tí Jésù fi ń bẹ láyé ṣó di ẹrù ẹgbẹ́ ṣó di ẹrù ọkọ ọ̀run ṣó ṣiṣẹ́ ọkọ ọ̀run nígbà tí Jésù ń bẹ láyé nígbà tí Mósè ń bẹ láyé ṣé Mósè ṣiṣẹ́ ṣó di ẹrù ọkọ ọ̀run olórí burúkú náà wọ́n pípò yìí ẹ̀yin náà ẹ̀dẹ̀ mọ tọ̀ wọ́n láì sá àgùntàn. àgùntàn ni wọ́n o ọrùn ọ̀sẹ̀ kí n ṣàgùntàn ó lágùntàn Ísírẹ́lì lọ́rùn fún náà. orúkọ òun náà ní rò wọ́n torí gbogbo ogun tán pé wá fún wa irọ́ ni wọ́n ń pa fún wa nǹkan wa náà tún tà fún wa nǹkan wa náà fi ń polówó fún wa nǹkan wa náà ń dá padà fún wa so wáyé ó dàbí èyìnbó tó ń hun ọkọ́ tó ń ru ọkọ́ tó wá gbé tàkó tó wá lọ gbé sínú inú tó ó yà mí lẹ́nu tí mo dé France mo rí ọkọ́ àdá wọ́n dẹ̀ ń tà á wọ́n máa ń tà á ni o táwọn òyìnbó tí wọ́n ń ṣe lé fún tí wọ́n ta ọkọ́ àdá mo dẹ̀ ń rẹ́rìn mo ní ẹ wo kan wọ̀nyí nǹkan tó jẹ́ ń gbà wá láàánú ọ̀pọ̀lọpọ̀ mo ń sọ sínú ara mi wípé ṣé orí burúkú ládé mo dé bóun náà ṣe ń pè Burkina Faso mo dé Burkina Faso Olódùmarè ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tán ṣe ń Burkina Faso ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀ṣì ẹ̀yẹn ilẹ̀ Yorùbá ni wọ́n ti rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tán ṣe ń Burkina Faso torí mo gbọ́ òun dáadáa mo gbé bẹ́ẹ̀ tí mo lò gbà ń bẹ̀ tí mo fi lọ wádìí gbogbo nǹkan tán ṣe ní Burkina Faso gbogbo nǹkan tán ṣe ń bẹ̀ṣẹ̀ṣe ni ìṣẹ̀ṣe kìí ṣe pé ìṣẹ̀ṣe náà tó jẹ́ tilẹ̀ Yorùbá ṣùgbọ́n tilẹ̀ Yorùbá ló fi pọ̀ jù nínú tán ṣe wọ́n lóògùn lọ́hùn náà wọ́n ń bọ Ògún ní Burkina wọ́n bọ Ògún ní Burkina Faso ẹ má ní ẹgbọ́ ẹ fojú rí ni wọ́n bọ Ọ̀ṣun ní Burkina Faso ẹ má ní ẹgbọ́ ẹ fojú rí ni àwọn aráàlú ọ̀hún ló dẹ̀ ń bọ o kì í ṣàwọn èèyàn wa o àwọn èèyàn wa kọ́ ló ń bọ o àwọn aráàlú ọ̀hún ló ń bọ ẹ ní ẹ fojú rí ni ẹ má sọ pé wọ́n wí fún yín so nílẹ̀ tó mọ́lé ní bí àwọn ẹnìkan bá ń tẹ̀lé àwọn àgùntàn yìí tí wọ́n dẹ̀ ń tẹ̀lé àwọn ẹrú àràbù olórí burúkú àwọn ẹrú àǹlá yìí ajẹ́pẹ́ olùtọ̀ ó ti fọ́ọ̀n fún ó ti gbé e mú torí èmi ò rí àǹfààní kankan tí gbogbo kìíní yìí ṣe fún wa wá kó bá wa ni wọ́n ní ẹ mọ sàǹdá mẹ́wàá ẹ mọ móró ọrẹ wá orí burúkú àti jẹun náà ni wọ́n ń dá ṣọ́ọ̀ṣì lẹ̀ ẹ lọ wá ìmọye bí ṣọ́ọ̀ṣì tí wọ́n tẹ́ ẹ rí mọ́ṣáláṣí tẹ́ ẹ rí ilé ìjùbà mélòó lẹ fẹ́ rí nínú nígbẹ́ community kan ẹ mọ mọ́ṣáláṣí tẹ́ máa kàn ni kódà ní stéètì kan agbára káká lẹ́ẹ̀fì rí ilé ìjùbà kan ní stéètì kan agbára káká lẹ́ẹ̀fì rí ilé ìjùbà so kó Lédùmarè ṣàánú wa
Olódùmarè náà wà lọ́wọ́. Ẹ mọ bẹ́tò yìí lọ. Mo lúgọ sí. It's not Jesus. Okay, so who commanded David to build a temple? That is Yahweh. That's Jehovah. You are talking about Yahweh, Jehovah, Judaism. Yeah. So Jesus is not Jehovah. Jesus is not Jehovah. And they have nothing in common. They have no similarity at all. At all. Who created this world? Is Jesus, is God. When it comes on earth, his name becomes Jesus. Hold on now. Relax. In the book, okay, who was speaking to Moses inside the burning fire? Jesus is not the one speaking to Moses. Moses was talking about his Judaism. Moses, he said, okay, hold on. Who is the God of Abraham, Jacob, and Isaac? Those are Yahweh. Yahweh. Okay, yes. After that, Jacob was chained to Israel, right? All those ones you are talking about are Yahweh people. Those are Yahweh. Those are the Judaism. I understand. I'm agreeing with you. Hold on. I'm just clearing things. Hold on. So that was Judaism. And Israel, the nation of Israel, are the product of the Judaism, right? The nation of Israel are part, yes. People of some of them worship Judaism, not all of them. Who worship Jehovah, right? Not all of them worship Jehovah. Hold on. Some of them worship who? Some of them, in Israel, you find out we have Christianity, we have Islam, and we have Judaism. That's different people. Of the modern day. There were not Islam in the Bible at all. Just relax. Don't rush. Me and you have the whole time in the whole world. We don't need to rush. Thank you, Benny. So, the Israel people worship Yahweh. Who was sent to the lordship of Israel? Who was sent to the lost sheep of Israel? Who? Jesus made that pronunciation that it was sent to the lost sheep. That makes that what it was sent to. Lost from where? That word means sinners. That's what that word means. It means that these people were sent to the people that were not part of Israel. Gentiles. That's what it means. The Gentiles who were not part of Israel. Yes. But Gentiles were not part of Israel. He never said Gentiles. I said the lost sheep of Israel only. Now, when he said the lost sheep of Israel, we must understand the context he is talking from. He is not talking about the present Israel that it was. He was talking about some certain people outside that will receive him, that are outside Israel. So those are the Gentiles that he was sent to. Are you a Gentile? The meaning of lost sheep of Israel. Yes, I'm a Gentile now. So Jesus was sent to you. Ẹni sùúrù Benili ẹjọ́ ẹni sùúrù máa yìí sọ kankan sìn tó shock me. So tí n bá sọ pé I am sent to the lost sheep of Israel, Mr. Olawale. So ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n rán mi sí àwọn ẹ̀yà míì tí wọn kì í ṣe ará Israel. Ṣé ìtumọ̀ ẹ̀ nìyẹn? Wọ́n ti sọnù tó sọnù àbí ní Yorùbá mi. Ẹ gbàgbé tó sọnù ẹjọ́ ẹni sùúrù fún mi Benili, because nǹkan tẹ̀mí gbọ́ tí màá yìí sọ ni pé tó bá sọ pé wọ́n rán mi sí the lost sheep of Israel, ipe ìtumọ̀ ẹ̀ ní pé wọ́n rán mi sí àwọn àgùntàn tó sọnù tí ò ń ṣe ará Israel. Ṣé nǹkan tẹ́ sọ nìyẹn, Mr. Lawale? No, Christianity mú education wá sí. A máa ń sọ pa àwa Yorùbá náà la máa ń make many proverbs. And you see, when people talk, say you need the context of where they are talking from. What does it mean? Ṣé ní tabakọ̀ máa gbé àwọn words a kàn máa ń lò this word a kàn máa mú a máa lift it up a máa declare pé kọ̀kọ̀tọ̀ sorry. We are wrong. I can also be saying things. Look, I agree to many of your program, many things we are talking about Yoruba, and nǹkan tí mo
everybody need just to choose. God is love. To choose a part Stop the of what He preaching. wants. Continue. Is Question. a product. Christianity, the gospel is a product. Jesus is a product. We are selling these things to ourselves. If it pays you, you go for it. But in this product, I want to come out a trade. So, Cherry, Preach, Mr. Man, keep your preaching to yourself. We are not interested. Baba Konya I'm not preaching to you. Do you know why? I'm not preaching to you, and I'm not ready to preach to anybody. But the way you Mr. the Olawale, ladies are painting it Mr. is wrong. Olawale, Mr. Olawale, Mr. Olawale. Nobody me Ṣé now. ẹ̀yin Mo fúnra mọ̀ yín issue now. gbogbo ọ̀rọ̀ tá a sọ láti bẹ̀rẹ̀ yìí ṣé ó make sense sí yín personally? Ó make sense bàjẹ́. Pé Yahweh, ibo ni Yahweh wà báyìí? Òun ló mọ ibi tó ń wà. Èmi ò sí àwẹ̀. So Yahweh kọ́ ló dá yín, Òun kọ́ ló dá mi o. Jésù ló dá yín. Yes, Jésù ló dá mi. Mo dẹ̀ máa gbé padà sí area tẹ́ máa ń pè ní Olódùmarè. Òun náà làwọn náà ń pè ní Olódùmarè. Ẹ jẹ́ ká ka John 3:16. For God so loved the world that He gave His only begotten Son. Ẹ tún padà ká, ẹ já máa ka line by line. For God so loved the world that He gave His only begotten Son, that whosoever believeth in Him should not perish but have everlasting life. Kó tó sọ nìyẹn. How many characters have been talked about in this verse? That is the statement of John. That is just a statement of someone that says, conclude for God. So is it when somebody writes, he writes with his own mind and he concludes. And he says, it is not a statement from Christ. Wálé ẹni sùúrù. No, brother, Baba. The whole 66 book was a statement of each individual. Do you accept? 66 books in the Bible. Ẹni sùúrù. The whole 66 book was statement of men. Do you agree? Okay. Spread over 3 continents. 40 men. In Calabar in roughly 1875, if I'm correct. The king then, Eyo II, ó ti abolish practice yẹn. Ṣé ẹ nǹkan tí mo sọ? He already abolished the practice before Mary Slessor arrived in 1875. By the time Mary Slessor arrived, only a small section of that area, bóyá Ẹpẹ Young àbí Young mi ìrántí orúkọ bẹ̀ yẹn, ibẹ̀ yẹn nìkan ló kù tó jẹ́ pé bóyá wọ́n yìí ń ṣe nǹkan yẹn ní lábẹ́lẹ̀ dẹ̀ ni. Tí wọ́n bá tiẹ̀ ṣe nǹkan burúkú ni wọ́n ń ṣe. Ṣèbí culture wọn ni àwọn England náà ṣèbí wọ́n pààyàn nítorí pé ní irun dúdú irun gẹ́gẹ́dẹ́. Bẹ́ẹ̀ni náà. Kí wá ló fi yàtọ̀ sí pé tó ń pàbèjì? Kò sí difference. Ṣáwọn ló wá fẹ́ máa define ni èmi ò support nǹkan bẹ́ẹ̀ but àwọn ló fẹ́ máa define morality. Ṣáwọn tó ń pẹ̀yàn tó gbé pọ́n practice helps tó lọ ń jẹ́wé jégbò ẹ̀ ń pa ẹ̀ ń súnyàn ẹ̀yin lè fẹ́ wá máa define pé ẹnìkan ń pa ìbejì. And the funniest thing ni pé ṣe rí nǹkan tí wọ́n ń sọ yẹn is not totally true. Ṣe rí òrìṣà àwọn pípù yẹn náà àwọn náà máa ń bọ ìbejì. Deity wọn the highest deity in the hierarchy Two-Face ló ní. Yes, wọ́n tó parun. So wọ́n sọ pé Kini ẹ̀ náà fi represent nǹkan tí wọ́n sọ ẹ̀bọ̀ mi ò mọ ẹ̀rọ nǹkan tí ò bá yé mi dáadáa mi fẹ́ put mind. Bẹ́ẹ̀ni bí èmi náà ṣe gbọ́ nìyẹn because wọ́n ní nǹkan tí wọ́n ń worship nìyẹn tẹ́lẹ̀. Now tó bá jẹ́ pé nǹkan tí wọ́n worship tí wọ́n dẹ̀ like tí wọ́n respect gan pé ìbejì tí wọ́n lift wọn like pé àwọn òrìṣà lélẹ̀ yìí o. Now kí ló ṣẹlẹ̀? Because tí wọ́n bá bímọ bẹ́ẹ̀ tí wọ́n bá bí ìbejì wọ́n á lọ dedicate wọn yẹn fún òrìṣà yẹn bóyá àwọn òrìṣà wọn yẹn wọ́n tún padà dé. Now kí ló wá ṣẹlẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wọ́n? Kí ni nǹkan tó padà ṣẹlẹ̀?
Wọ́n pa because ogun iṣẹ́ ọ̀hún jọ ọ̀hún ṣe é yọ ọkàn jọ nonsense. òun náà ni mo Ṣé ṣe àwọn mọ̀ àwọn wí. àwọn ẹ̀wọ̀n òyìnbó tí wọ́n kọ́ ń pa àwọn máyà wọ́n máa ń sacrifice èèyàn wọ́n kọ́ sínú ìwé ìgbà tó ń ṣe gbogbo history àwọn máyà kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀. It's just bẹ́ẹ̀ ni pé it's like bẹ́ẹ̀ ni pé èèyàn rí drawing oríṣiríṣi drawing lórí codec translate gbogbo drawing yẹn sí pé àwọn ilé ń pààyàn rúbọ ni without evidence. Apart from wọn pààyàn rúbọ gan wọ́n ṣe cannibalism gan dáadáa wọ́n jẹ èèyàn dáadáa. Iṣẹ́ àwọn ta ni iṣẹ́ àwọn máyà àwọn owó náà mọ̀ ń pè máyà tẹ́lẹ̀. àwọn kíní mò ń sọ. Àwọn òyìnbó ló jẹ èèyàn àwọn máyà ló jẹ èèyàn ṣe rí ó ní a lot of technology ṣe rí water filter nípa à ń filter omi South America ló ti wá ṣóye àwọn olówó ọkọ ṣe àwọn ní èyìnbó ọkọ rìkọdù bó ṣe mi ì lè sọ pé àwọn olùṣòye yín ibẹ̀ ni wọ́n ti ṣe a lot of technology tẹ̀ ẹ́ rí advance ẹ kó ṣe ẹ máa mú water filter brilla ẹ máa pẹ̀lú wọn sọ pé ṣàkó kinní kan ló wà ń bẹ̀ ó filter omi kinní kan ó clean omi àwọn olówó ọkọ practice ẹ̀ but èyìnbó ò ní ever kọ sínú ìwé wọn wípé àwọn gẹ̀ẹ́tì base one nínú fa wọn ò ní ever nǹkan tó máa dúró ṣe rí nǹkan burúkú tí wọ́n rí tẹ̀ ń ṣe yẹn òun ni tẹ́ bá wá wọnú òkè wọ́n máa ń sọ ẹ wo history èyìnbó wọ́n sọ pé torí gbà ń jagun àwọn kẹ́rin pé àwọn ọba wa ń bára wọn jagun ni but ẹ mọye ogun First World War was European war it's not World War. Second World War is also European war it is not World War. The only thing tó concern wa ó ní wípé British during Second World War wọ́n colonize wa wọ́n wá ń take resources ìgbà yẹn ni àwọn obìnrin àwọn ìyá wa dìde tẹ́ bá lọ wo history Pélé Wúrà ẹ wá lọ wo history Ìyáfẹ́lá ṣẹ́rí àwọn ìyá yẹn dìde but Pélé Wúrà wọ́n dìde Pélé Wúrà wípé kò sí nǹkan tó jọ nípa àwọn onísanwó yẹn mọ́ so yẹn now Second World War yẹn wọ́n kó resources lọ́dọ̀ wa oúnjẹ àwọn mánú kinní kan wọ́n kó lọ fi jagun yẹn kò kàn wá kò sí nǹkan tó kàn wọ́n wá àdá sí but why tó fi pé European war àwọn Europe Hitler ló ń bá wọn tó kun ẹ̀jà ní Europe kò dé South America in fact gan kò dé USA ìgbà tó yẹ sí pé wọ́n ti fẹ́ USA ṣẹ̀dá sí ìgbà tó rí wípé wọ́n ti fẹ́ gba àwọn German wọ́n ti conquer anybody conquer ìbò wọ́n ti wọnú France wọnú England ìgbà yẹn àwọn UK àwọn USA ṣẹ̀dá sí pé àwọn people máa conquer don't let them conquer Europe wọ́n ti conquer America because European ló ń govern America. America is an extension of Europe and the new Roman Empire òun America òun ló protect Europe òun lè máa sọ pé wọ́n sọ pé NATO European army but America wà ń bẹ àti Israel ṣé America wà nínú Europe America ò sì ní European continent now but àwọn wà nínú NATO. America náà stolen land ni so àwọn ni wọ́n lọ stolen land kọ́ mọ̀ sọ fún yín nǹkan tí mo sọ fún yín yìí geopolitics ni ṣé ní a rule ṣé yín is made by the victor ṣé ní nǹkan tó ń pè ní constitution pé a rule is not something pé you have to follow if mi mọ bí mo ṣe máa experiment kí n sọ̀kan tó wà controversial lórí internet but ṣé rí òfin tẹ́ ẹ̀ bá ti ní self preservation wàhálà máa ṣẹlẹ̀ ṣé rí òfin tẹ́ ẹ̀ ń wò yẹn it's not something wípé wọ́n gbé constitution Nàìjíríà lẹ̀ ẹ jẹ́ ká tẹ̀lé nǹkan tó ń pè ní constitution has to be agreed within people pé okay this is àjọ kápápọ̀ ni o àjọ agree sí pé àwọn máa ṣe kíní ni o this is how we want to do. US Europe àti America is a different continent Middle East àti Europe according to them is a different àwọn ló partition everything o ìgbà tí wọ́n partition lẹ̀ tán ṣẹ́yìn ti rí African country kan tó jẹ́ black country kó sọ pé torí pé Trinidad and Tobago majority black wà bẹ́ẹ̀ àbí Cuba is extension of Yoruba nation Ilé Ifẹ̀ ibi ká wá sọ pé òkè nísìnyí àwa náà wá ní army Cuba àwa ní alliance àní pé Trinidad and Tobago àní ní Brazil so àwa create àsọ pé MSR ọba
àbí ká sọ pé àmọ̀tẹ́kùn tó ń ṣe intelligence káàkiri ẹni tó máa kọ́ dìde ní pé US á sọ fún yín pé wà illegal Yep. pé it is Of course. against tó bá pẹ́ àwọn làwọn rán pé world peace tẹ́ bá wá sọ pé òkè ẹ build nǹkan ogun kan bí abitẹ lè fi pa ìlú kan rẹ báwọn ṣe máa ń build yẹn wọ́n á sọ fún yín pé for world peace to reign peace ló máa pé o ẹ̀yin ò lè ní tẹ́yìn bá béèrè wípé kí ló dé táwọn fi ní wọ́n sọ pé àwọn làwọn keep peace yẹn àwọn need the same thing tó lè pa gbogbo ayé rẹ láti keep peace but ìwọ ò ní ìdí ẹ̀ wọ́n á sọ̀rọ̀ fi ṣe bẹ́ẹ̀ wípé ìwọ tó bá ní táwọn bá sọ fún yín pé òkè nǹkan báyìí ní ṣe tó bá ṣe wọ́n á fi kíní ẹ̀ tírẹ́tì ní pé àwọn ní pọ́títà wọn lè tẹ̀tú gbogbo nǹkan tó ń pọ́n lè tó máa parẹ́ but unfair competition ṣe ẹ jẹ́ àwọn Iran wọ́n fẹ́ ṣe kíní ogun ńlá àwọn kíní àwọn North Korea America sọ pé world peace kíní kan deal ẹni tó bá fẹ́ keep peace ṣé yẹ yín tí n bá mú bọ́n dání tí wọ́n náà mú bọ́n dání wọn kò kè tí má tiẹ̀ shoot ẹ gbà tí ìbọn yìí bá bẹ̀ lórí ìwọ náà lè shoot mi kó bá mi kájọ máa jẹ ìrora ṣé yẹ yín then we put ìbọn yẹn down ìwọ náà fi tiẹ̀ down surrender then I negotiate but America ò ṣe bẹ́ẹ̀ ìwọ put tiẹ̀ down kémi gbébọn tó lọ mí sọ́wọ́ káwá bẹ̀rẹ̀ sí ní irú negotiation wo nìyẹn and that is the reason tó yẹ pé America US tó yẹ yín tẹ́ ẹ̀ wò yẹn is part of Europe not US Canada is Of part of course. Europe ṣe wá rí Middle East Israel ẹ wo bí tí Israel wà ẹ location Israel inú Middle East kan wá dédé yọ Israel nìkan kó sọ pé Israel is European Union ibi tẹ́yìn rẹ̀ ti ẹ̀yìn àwọn èèyàn wa a máa sọ humanity rules and order màá kọ́ máa wò pé sórí àwọn ṣẹ́rí there are some things you cannot comprehend they remove only in the whole Middle East they remove Turkey ṣe wọ́n wá sọ pé Turkey ò lè ever join European Union but for political sake torí kọ́tọ̀ balẹ̀ jẹ́ defence mechanism in case of Arab invasion they put Turkey geopolitics power sense they put Turkey as a stumbling block between those fanatics and they make sure Turkey are very independent militarily in the ancient time Turkey but once they are very independent when it comes to military Turkey ṣàmì ya wèrè gan àwọn kan ló pọ̀ jù àwọn ní full soldier ní European Union ní kìlórúkọ NATO nǹkan Turkey máa tún pọ̀ máa withdraw àwọn àmì wọn Turkey ṣàmì àwọn ní full soldier ní NATO wọ́n pọ̀ bí wọ́n dẹ̀ ya wèrè gan so yẹ wọ́n fi ṣe stumbling block síbẹ̀ fún Europe in case of anybody tó fẹ́ attack Europe ó máa easy láti call back from Turkey ẹ máa rí pé àwọn border Syria àwọn borderline Turkey sí Middle East Middle East ẹ máa rí pé ibẹ̀ máa wà very dangerous àwọn Turkish army máa ń mount ibẹ̀ yẹn every time ni it's just to protect Europe that is why Turkey have to be in Europe and because of it a lot of European history tí wọ́n fi colonize is in Turkey kò ṣe Italy ṣe ẹ wá lọ wo Israel ẹ wo Israel Egypt ṣe ẹ wo lọ bò nínú map ẹ wá wo Israel pẹ̀lú Middle East tó kù ẹ wo bó ṣe close mọ́ Africa but wọ́n yọ Israel from Middle East wọ́n fi part of Egypt wà ní Africa wọ́n yọ Israel inú Middle East wọ́n wá gbé Israel yẹn wọ́n dá yọ Israel wọ́n dá gbé sí Europe that is nǹkan tó ń pè ní lobbyist power economical power ṣe because when Israel is destroyed foundation of European Union will destroy because ìgbà tí Paul tó máa build the Christianity ká sọ pé Rome they build it on mythologies from Israel ṣe ó jẹ́ fake ó jẹ́ original so Israel has become their only land wọ́n fẹ́ o they have political power o they don't have political power o Israel they need to protect Israel nǹkan tí kò sí nǹkan táwọn ọmọ US máa sọ US ṣé wọn máa send billions of dollars lọ sí Middle East to protect Israel a máa send intelligence ìgbà tí Germany bọ́n ṣe bára wọn jà tó wọ́n ṣe pajú tó ìgbà tí wọ́n tẹ́ tí Iran tẹ́ tí wọn ta ni Germany fọ́ọ̀sì fún ta ni England voice fún wọ́n kàn ń sọ nínú TV free Palestinian ẹ lọ wo action wọn ẹ má gbọ́ nǹkan tó ń sọ lójú TV nǹkan táwọn kankan máa jáde tó máa sọ bí ẹ má gbọ́ ẹ lọ wo action wọn action
àwọn British ẹ lọ wo against fún Palestine àti Israel ta ló ń kówó fún ta ló ń supply ẹ máa wo BBC àwọn ilé máa fi mọ̀ wípé lobby kíyàn lobby fún nǹkan is very powerful to hold economic power is very powerful and to know geopolitics is very powerful and rules before you create rules you need to have egbògi olóró tẹ́ ń wọlé pààyàn that is when rules will be expected you only create rules among yourself when you are brother and when you are brother it has to be agreed rules and that is when it become constitution or law ṣe ní gbogbo nǹkan tá à ń lò Nàìjíríà gbogbo nǹkan tẹ́ ń ṣe yẹn ṣe decree is just a mi mọ nǹkan tí màá sọ so once you know the importance of holy land and like Ile-Ife once you know importance of holy land you will know that no matter how ẹnìkan ní beautiful it ẹ má bínú ẹ ní láti address this man ó ní stop lying bro Israel and Turkey are not part of EU. ọpọlọ dèdè Mo lélẹ̀ dẹ̀ ti sọ fún Turkey it's on ò sí nínú paper, tó ni it's only ṣe on history paper ni wọn, they are not part, just on paper. But ẹ bá just reaction for wọn. no ẹ má ta EU Mo fẹ́ dá play lóhùn ni, ní mo fẹ́ sọ fún ni. Israel tó ń play ní ó ń play ní European League ṣé Israel ń play ní European League ni mọ̀ká ṣèbí àwọn Israel Maccabi Tel Aviv football form yóò ṣe play ní European Conference lẹ́nu Turkey is Google Turkey is the highest àwọn ló ní highest foot soldier in NATO Turkey eléyìí ò mọ nǹkan tó ń sọjà rẹ ṣé ní once Israel is destroyed the foundation tí àwọn Europe tí wọ́n build identity wọn even his force even if it's not original truly it will crumble and to regain the only people that will survive are the Scandinavians torí ẹlẹ́mọ̀ ayé pé Scandinavians they have limited politics ṣé yẹ yín they play politics of interest in Europe they say they don't want they only unite with their brothers Denmark is a German history a lot Denmark Swedish Norway Finland ìgbà tí Finland fẹ́ join European Union wọ́n sì ní politics káwọn join and become join so they play and now Scandinavians sing wọ́n ti mọ importance of identity 99% of Scandinavian country what they are doing now they are reverting back to Thor their Vikings era they are reverting back there because wọ́n mọ̀ pé àwọn èèyàn ti ń fi identity is one of the main purpose you can build a nation and once your identity is extant you will be always no matter how progressive you are you will be subservient to those people that owns that original identity and this is one of the reasons tó ń pè àwọn èèyàn wọ̀ get àwọn tó kú lórí àwọn dìdìrín àwọn òpònú a máa béèrè lọ́wọ́ mi nǹkan ìbéèrè tó sì máa ń bí mi lójú mọ́ mi máa kàn fẹ́ kí ni bàbá tọ̀dọ̀ mi ṣe fẹ́ mi a máa sọ pé kí ni Jésù ṣe fún alẹ́ wa tẹwa tó ń mú wa fún wa ẹ máa sọ pé kí làwọn bàbá yín náà ṣe fún yín ṣé ìbéèrè yẹn like an adult ṣó sound kìíní we are talking about identity what will make you put your nations first you are telling me pé Jésù wá save me from what? So we need to understand what is called geopolitics. We need to understand that there's something called lobbying for your own interest. And you need to understand that a constitution that does not protect your interest, you don't need to follow it to an extent that death is just another chapter in life. Death is another but death is another chapter in life. You open another chapter. So any constitution that is not that you offer local, offer bimo, offer and you are now following a constitution that will not guarantee the future of your child. When we are talking about future of a child, it's not about having money in the account. A future of a child is about having identity and what they can call home. A land, identity, water will always build wet. Àwọn èèyàn àwọn Christian ti Muslim tomati ń bá ìsọ̀rọ̀ èlò ló ní account èmi lówó èlò ló ń generate I'm a doctor I'm a clinic Mọ́tò wo ló ń gùn? àwọn owó lọ́wọ́ máa mọ́tò wo ló ń lò àwọn tẹ bá sọ fún wọn pé òkè mọ́tò yẹn ń sìn péètì tó fi ń kún mọ́tò yẹn iṣẹ́ lè ṣe
àwa ti pọ̀ wọn ò lè ṣe toothpick but wọ́n fẹ́ lo Tesla They can only buy. they can only buy. Buy.